adé apẹ́ lórí bàtà apẹ́ lẹ́kẹ̀ ìrùkẹ̀rẹ̀ á máa pọ̀ sí i. ẹ kú ọdún òní ẹ kú ọjọ́ ìní mo kí gbogbo Ìbàdàn ẹ kú ayẹyẹ ìní ìdùnnú la máa rí ayọ̀ ńlá tí Ọlọ́run fún wa lénìí kò ní í di ìbànújẹ́ ó gba ọmọ yín náà aṣoríire.